الرحيم وهي تجري بهم في موج كالجبال ونادى نوح ابنه وكان في معزل يا بني يا بني اركب معنا ولا تكن مع الكافرين قال سآوي إلى جبل يعصمني من الماء قال لا عاصم اليوم من أمر الله إلا من رحمه وحال بينهما الموج فكان من المغرقين وقيل يا أرض ابلعي ماءك ويا سماء أقلعي وغيض الماء وقضي الأمر واستوت على الجوي وقضي الأمر واستوت على جودي وقيل بعدا للقوم الظالمين وقيل يا أرض ابلعي ماءك ويا سماء أقلعي وغيض الماء وقضي الأمر واستوت على الجودي وقيل بعدا للقوم الظالمين الحمد لله أبا أولوكيني لأتو لأي أتيارون تو شيتو بوغو أكالي بو شياتي بو شيتو وسيرا وان نبي الله واي ليهم الصلاه والسلام توريك واتو عايشي اتواتين بينو اي وناني اورو نيبو اوان نبي الله فين جادي تليرا وان اورا نبي نو عليه الصلاه والسلام ايتي انفنو كابو bi ose die sira won ti se nje eko fun gbogbo wa eyi ta fe wonu eyi la npe ni intiha utufan bi toro na pari si awon akawe ti nbe lara bi oro na pari si opo die ọkọ ni wọn ti parí ẹ ní ṣíṣe ọwà kùkì omufu mumufu ẹ náà láwa yọ ohun tí ó máa jẹ kọkọrọ kọkọrọ tí ó fi gbé ránlẹ kọkọrọ ni náà níbi súnmí ńlá yìí majiraha wa marisaha wa ko inna rabbi lagafuru wa ko larkabu fiha bismillahi majraha wa mursaha inna rabbi lagafuru lẹ́kọ̀ọ́ nípa pé ìbájọ́kọ̀ omi ìbájọ́kọ̀ mi náà láfẹ́wọ̀ bísímìlá ilẹ̀ máàlìkì àràmánì rọ̀hìmí bísímìlá ìmàjẹ́ra ha wọ́mọ̀ rẹ̀ sáà iná rọ̀bì lágọ̀ọ́fọ́ rọ̀hìmí káwí bẹ́ẹ̀.
taba ti wi be tori pe in tin gbe oko rin afefe ni ko si se ni to da afefe ju olohun oba lo taba ti wa pe olohun to ni afefe yen yo ma wa fi fife re sara oko ni yo ma rorun oni pe eni tin te oko yo sagbeje mawo tori pe afefe ti gbe oko rin ki sagbegbe to ro afefe to le ni lofi ma ja si pe gbogbo n to ba fe sele laarin asaju ere a ma mu pieces lo yo ba gbogbo e je yo ba mato ni je yo ba gbogbo eyan ti nbenu mato ni yo ba won je e ti o ba pa lekan na a ma pa die die oko ni wa mufu wa iya lola wa gbe wa pe wa iya tajiri oko na mufu tajiri yato si tasiri tajiri bi surati sakhira o mufu ga lati rin to fi ja si pe gbogbo oke to ga o mu fuga lati rin bihin pẹlu awon ti n benu oko fi ma oji kaljibal wahiya tajri bihim fi ma oji kaljibal ninu moju nda n pe ni moju ni ruru soke odo meyan ba wa legbe okun yo ma pejuwe moju igbi odo imi soke omi kola beyan o si legbe okun gan meyan ba gbo omi kana bomi ni ba wa fe ho aboho yo wa ru soke tayo bi to mi yen de fi moj ru soke omi yen kalije baali ojo bi oke oko ni wa mu fu tejiri egba wa ro so fun wa pe mumofu to mufu yen ti omi yen ti wa po tomi yen ti po pipo omi ni ti wa bo gbogbo oke ti n be oko ni wa mufu se si mo yi pe omi ni o ma gbe lo awon kan je ka mo wi pe 15 sera ni giga ti oko ni ga sori oke barakallahu fik amin ah kan ni 80 mile ni awon kan ni 15 rulers ni ọkọ náà fi ga àwọn kan ní 80 rulers. Omi ti bolẹ̀. Ayakumullah. O ti wá bo gbogbo òkè. O sì gbọ́dọ̀ wà lórí omi ni. Wíwà lórí omi rẹ̀ ni ni wọ́n pè ní 15 tàbí 80. Eti maila
tori pe igbera to ngbera o ngbera ni igbera bi n to fe ma fo hayakum allah me ba de wo go mato tele tele na ti gbogbo n ta n pe ni moto abi be ni abukum allah ta ma fe gbera igbera won ma n jo bi fifo tori po lo n ti fi ase yen sara ọkọ anabi nuhu alayhi salatu wassalam eyo ninu ọkọ ta ba nwi ba je plane I plane ma ba be gbera tagbara tagbara وَهِيَ تَجْرِي بِهِمْ فِي مَوْجٍ كَالْجِبَالِ وَنَادَى نُوحٌ بَنَهُ وَكَانَ فِي مَعْزِلٍ يَا بُنَيَّ ارْكَبْ مَعَنَا يَا بُنَيَّ ارْكَبْ مَعَنَا وَلَا تَكُنْ مَعَ الْكَافِرِينَ او فے گبرا کو چین گبرا ni atifatule ubuwa amkokum allah anu baba o gbe omo re ko si ba ma se le yawo to ti o ku ninu e okan baba e abiya allahu akbar wazi ati fatule obuwa e o wa gbenuhu hisratu wassalam wa qala lo fi wi pe wa nadanu huni banahu lo ba paruo nada o ya to si da ahiyakum allah o paruo lo ba paruo pe وكان في يا بني يركب معنا ولا تكن مع الكافرين أماميو اركب معنا gbogbo eyan ti wa nu oko wo na ma bo ولا تكن مع الكافرين ma pelu kafirin awon ti won ori ma pelu won o n pe omo re be awon ni sakobi re ni won ni ara won lo ma kerin ni kan te gbe sori kan ni akika ni pe omo omo e ni atomo omo e atomo e omo lo ma se o sa yawo o ma ba yawo ko ni je dunu eni obi yo ka mu mara sugbon ko ni se mu manu okan to ba ko nikan ti o se nikan kan nbe yo da sunkun ọmọ lápẹ́ ibi tó mọ nìyẹn gbogbo ohun tí yẹn wá ṣe láyé ara ibi tó mọ sí nìyẹn tó mọ ọmọ gbogbo ohun tí yẹn wá ṣe láyé ibi tó mọ sí nìyẹn ibi tó mọ lé lórí nìyẹn ohun tí wọ́n lè fi pè é pé òun náà nù sóhun ló bi òun ló bi ìrẹ́ka bí máa na. wọ́n hiya tajiri ibi him fi máa ń jìn kalbi báàlì wà náà dànù oníbẹ̀ náà hù wá kàánà fi máa zilẹ̀. ọmọ yẹn dẹ̀rẹ̀ ó wà níbi tó jìnnà síbi tọkọ wà.
ko dara po ma won lati ba won woko ni baba fi nada re ya bunayya arkab ma'ana wa la takun min al-kafirin kabi ma'ana tete ma bo wa woko wa la takun ma'al kafirin ma dara ko ma kafirin ala halikin Allahu akbar ata fe parun yi ma pelu won tete wa woko ولا تكن مع الكافرين اما كتا كالوما نينوئرا كتا كالم لوما نينوئغونغون اجاكو ايراني ajaku egungun ni fakaso neli sa malama thumma sha'ana khalqan akhara fatabaraka allahu ahsanul khaliqin ogbo en tin benu damu oro olomade lobi Allah ba ya damu ku fun wa amina kana bi olohun o to tarabai fanada wanada nuhu ibnahu wa kana fi mazili ya bunayyarkab ma'ana wala takum ma'al kafirin oro bi so mani mo o jo unin ka ta ma nkun tipe tipe ma se wa loma ti o ba le won je wa ka ni sugba ohun ni ma se wa loma ti o bale won je bale won je ma se wa loma ti o tele tesu tele tesu ma se wa loma ti o se ku gbe mi o ma se wa loma ti o bale wa je ma fun wa loma ti o tele tesu ma fun wa lo ma ti o se ku pe mi wa ma se wa lo ma ti o ba le won je ami won ti bi omo yi won ti bi o ti dagba mohogun won ti bi omo ta nwi o ti dagba ma se wa lo ma ti o ba le won je ba le won je ma se wa loma ti o tele tesu tele tesu ma se wa loma ti o se ku gbe mi o bi o ma se wa loma ti o ba le wa je ma se wa loma ti o tele tesu ma se wa loma ti o se ku pa o bi wa iwọ ti o ti feyawo ni ti e pe ma mu wa loma ti o ba le won je ba le won je ma bu wa loma ti o ba le won je ba le won je o ma bu wa loma ti o tele tesu tele tesu ma bu wa loma ti o se ku gbe mi wa ma se wa loma ti o ba le wa je ma fun wa loma ti o tele tesu ma fo wa loma ti o se ku gbe mi wa
won ti bi ere mohoko ero eni to bi ma ni wi pe ko dagba ko se wo ko wulo ko sanfani funra re ko sanfani fawon eyan ti won bo kata ko sanfani fawon lo ba wi bayi fun baba قال سآوي إلى جبل يعصمني من الماء أمي أتي دكاكويني على ابن العافي الله أمولوي كوكو نولي كوكو أما أتي دكابي كاكوي بي أني بابا سآوي إلى جبل يعصمني من الماء. أوكي كم بنتو سيمبي. سآوي إلى جبل. سآوي إلى جبل يعصمني من الماء. أو لابه. يعصمني من الماء بومباتي كوسينو كيني يعصمني من الماء تيتري تيرو كو هو تيري وان تيري الله اكبر نعم تيري اون ني بيلو اون سابي افن بابا دونا اوروبي Nidi tori pe omi ni kochi polo titi iru re ni wi pe ah seilo adiyu moha koko moha se ba gbara ni no ma gba ta ma ri ena ni to ba nse kan ja waju ile wa Allahu akbar nganna se ba gbara ni gbara ni ko le wo bi to ba ga soke kabi se olohun oluwa mi to bi won qala saawi ila jabali yasimuni min al-ma'i yasimuni min al-ma'i oke to won lo sasini yo di ogba si fun min al-ma'i woni je ko won ko mi ododo won omo to run ti wa ni bi to ga si bi ti omi wa omi wa won wa nse munakasha yi lo baba tu fun lohun pada qala la asima al-yawma min amrillahi illa ma rahima Baba ni wo omo yi. Ijo made lo nse e. Wo omo yi. La asima al-yawma min amrillahi illa marhima. Ayakum Allah. Ko si azimu ka eni to le so ni leni. Min amunillahi fun tolohun to e ko se tan folohun lati se illa marhima aya veni ta nu re ba ti gba waju fe ni na kin kan ni o to sele qala la aya veni ti ike olohun ba ti gba waju fun kinkan ni o to sele pe nkan yo sele sugbon wa fi rorun si oni yen nikan lohun o le so sugbon pe le mi yen tolohun le to le escape fun pe leni ti ko gba tolohun ti o ni ba omi yin lo kosi قال لا عاصم اليوم من أمر الله إلا من رحمه
وحال بينهما الموج وكان من المغرقين. بابا تين صورو لوو أما تسوتي أكوي سهاوي سهاوي إلى جبل يعصمني من الماء. بابا وانفون لسي قادة ويكوي قال لا أعصم اليوم من أمر الله إلا من رحمة. Ọ̀rọ̀ pé mo ní ọgbọ́n kan tí mo lè dá sí ò sí níbi tọ́lọ́n fẹ́ ṣe. Àyàfẹ́ ń tàánú rẹ̀ bá ti ṣíwájú fún. Láàrin ibẹ̀ yẹn náà. Alimtu bi anna al-afwa indaka azamu ghafurur rahim anta habli hidayata. غفور رحيم أنت هب لي هداية. بيبا سانو الله بوبو انتولم فاشي توباتي لي ولي دي بدا ياتسي انو الله كوسينكا كما قال لا عاصم اليوم من أمر الله إلا من رحم. الله أكبر. ليشن ورنتي ياكم الله وحال بينهما الموج فكان من المغرقين. وحال بينهما الموج فكان من المغرقين. أما تسانتيو سام أبانا تسانتيو فيلي wahala lo ba sokale di beina huma al mauju wahala odigaga wahala kini tolorun fi digaga oma ati baba tan jo nsoro al mauju ni moju yen ba es toke giga omi yen ba resi soke bitan land monakasha awon sun wahala bainahuma almautu fakana min almughraqin. Fakana ni omo re yi ba di mugharaqin en to parun. Allahu akbar. Omo la pese omo kò sí ní tíyẹn bẹ jẹ láyé alọ́malápé bẹ́ẹ̀ yóò bá gbà fọlọ́hún tí wọ́n máa mọ̀ yìí pé lágbájá gbà fọlọ́hún ni kádàáwò kan abala kanú abala ẹ̀. Níbẹ̀rẹ̀ ayé ni ẹ o. Ayé ò tí pọ̀ tó báyìí o. Torí eré àwọn ibi tá à ń wí yàrá kìíní o. Michael Ufa. Lọ́mọ ní bá lọ bẹ́ẹ̀ ó wọkọ̀ parun àwọn bá ṣe ẹnu fúyẹ́ á ku ọkọ̀ ó lọ gúnlẹ̀ sáyẹn pọ́lọ́ ti mẹ́nu kú mẹ́.
Olorun tun meni ku nbi oro Loma ati baba Oko wa mura lati lo gunle wahiya tajribihin وَهِيَ تَجْرِي بِهِمْ فِي مَوْجٍ كَالْجِبَالِ شاكي توكو بانلو توبا واندي يكوي انسوما بيتيوتي غولي غولي اوني بيري يماشيما ادوسي ادوسي ابقاكم الله اشي ase olodun ni gbogbo nti awon ebo nse allah ya gbe wa tin se oko kan ni sin ti o ma rin lori titi ti o sun ma rin lori omi be ni ya ma rin lori titi to ba debi to mi wa yo tu gun ori re eh amu fa re soke asan wa ko ni won ni akoko se iru nkan ni aso olodun lo ni bẹ́ẹ̀ni téèyàn ọba mọ ọlọ́run ó ṣòfò láyé ó ṣòfò lọ́run kódà ó ṣòfò gbígbáyé ẹ̀ ó ṣòfò kúkú rẹ̀ ó ṣòfò kó máa gbáyé kò mọ ọlọ́run o ó ṣòfò kó máa gbénú ayé ó ṣòfò kó tún kú. Ta lo sunkun e? Ta lo fe sunkun re? Oko wa mura lati lo gunle. A si gbodo mura ti ko le gunle re. Wa ki la ya aridu. وقيل يا أود بلعي ماءك ويا سماء أقلعي وغيد الماء وقضي الأمر واستوت على الجودي وقيل بعدا للقوم الظالمين si soro ti baba to ma jo nsoro iyen ba pin sibe okana minel mugraki awon toko fe ja awon eyan to olorun fe ja sinu omi e se a pe funra won ni won bo somi ọkọ sì ń lọ sẹ́sì máa pé téèyàn bá bẹ́ẹ̀lẹ̀ lórí mọ́ṣà ẹ máa rú kú tí ó kù fúnra wọn ni wọ́n ń já sómi ọkọ sì ń lọ tó fi wá ku àwọn tá a fẹ́ kí wọ́n má parẹ́. Allahu akbar. Kò sí ti ń jẹ́ bíréèkì. Níjọ́ náà lọ́lọ́run ti pa gbogbo ẹ̀pọ̀ sára. Bismillahi majira. Wọ́n kọ́ lárúkẹ́bù fíhà. Bismillahi majira. Wọ́n mọ̀ sáà. Iná rabbi. Mo yẹ pé omi ni ò dédé kún bẹ́ẹ̀ àwa náà la pàṣẹ pé kó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Kìí ṣe omi tó mi wà tàbí kò sí lérí a omi. Tàbí ká sọ pé gbogbo omi ti ń bẹ láyé wọ́n parapọ̀ wọ́n dọ̀kan ṣoṣo. A wá sọ fún
kila ohun wa wakila ya audebela ima aki wakila ya arutu bela ima aki neda wa wala toki wakuka tenrini ukini nti unwa Olorun ba fe setun to mi oke ni o ti wa Olorun ba fe fi kun ti mi oke ni o ti wa Allah Wakila lo yen ba wa la to ke wi pe ya audu ibela ima aki ibilahi ya ma gbe mi nisin aki omi tin sun lati sale re omi tin sun lati sale re oya ma mi pada wa ya samahu aqli wa gidalma wa ya samahu wa sama aqli dadu وغيض الماء ojo tin ro lati oke samani ya sama iwo ojo yen aqli wa ya samau iwo ojo aqli wa ghidul waghidal ma'u aqli duro maro الله اكبر ni gbogbo e ba dabi pe o se nkan kan ti o sele o so mi tin be bo ja pe tojo ba ro to po ti wa nro agbara bojo ni ba dale se kese e wa ro pe nse l'Olorun mu orun kan wa to fi gbelele ta ti pase fun ile ta ti pase fun sam lo fi ja si pe enikan o le mojo bolohun o ba mojo enikan o si le foju enikan o si le fa ojo bolohun bolohun ba o ba fa ojo Allahu akbar ama pe akankan to je ta yi la awon film fiction ayiwa tawon mojo mojo fa ojo ma lo tayon ma ro pe o nlo mu abo nlo fa awon ile olorun ti a ti koja gbogbo n ta ba fe se won kokko wo asiko to olorun fe rojo won ni fi sinu e ni Ẹgbẹ́ wọn ni fẹ́ tẹ́sítì ọlọ́run. Àìní ní sílẹ̀. Àwọ́kọ̀wé oṣù tó wù wá akọ̀jú sí ni. Ìjọba wa ń ra máa sọ pé wo ló ṣẹlẹ̀ yìí. Ọlọ́run tóbi. Wọ́n ti ń sáwọ́ kò gbà tó fi máa ń rọ òjò. Wọ́n ṣe fi sí táìmù. Tó bá tiẹ̀ fi sígbà náà, ó dẹ̀ lọ lo ọ́ọ̀lù. Ọkọ̀ gba tẹ́ǹtì tójú ò ní wo. Tójú ò ní lè dààmú. Ya arido. Wọlé. Ibùlà ìmọ̀ akì. Omi tí ń jáde látọ̀dọ̀ rẹ̀ ni ó yá máa gbé mú bí tọ́ sí ẹnu ni. Wàyà sàmáwò akílì ìwádìí tọ́lmà. Wàyà sàmáwò ìwọ òjò. Akele aiwa gida akele ya kumama wodo naro mo awon eni olorun kan wa wa ti won ma mu ta ma fa ya kumama ngba ngba ti mo olorun won ti ma
gbogbo ògè tí ń bẹ láyé nígbà tí mú ara ti fẹ́ gúnlẹ̀
gbogbo oke ti n be laye ngba ti oko ni ti gbera lawon na ti n ga soke tasha mahati won ru oke judi o ga po ni oke judi ba n tasa falati ọ̀fọ̀tún kọ́pí àwọn òkè tó kù òun bá ń rẹra rẹ̀ lẹ̀ lẹ́bàá lẹ́lẹ̀ fúnra lára ọlọ́run ni ó kọ̀ máa ṣe ọlọ́run fẹ́ fújù díyù lórí yìn ló fi ní kó ṣe bẹ́ẹ̀ lọ́rọ́ ọlọ́run fi gbé jáde fún wa pé wà sáwà tí. Àlẹ́ ìjù òde yìí. Ẹ bá lọ gúnlẹ̀ sórí. Wakila kila kì í ṣọ̀rọ̀ ń bẹ ní. Wakila bùdá lílkọ́ omi zọ́límìnà. Wakila bùdá lílkọ́ omi zọ́límìnà. Wakila kọ́ olùkọ́. Ọkùnrin wàkílà ní parún bá dé. Nǹkan mi dọ̀ lé mí. Kódà ní ìjìnà síkẹ́ ọlọ́run bá dé. Torí Al-Qur'an bíi Qur'an sọ pé wá wò sí níwájú Bóhù. Wakila bohu dalili kaumeto limi. Wakila bohu dalili kaumeto limi. Lola mbagbe bohu da deba. Ila ipano. Bohu da ijinasike olong. Ọkọ nìna ni wọ́n wọ̀ ọkọ nìna ni ti ń yọ jáde sínú omi làwọn kan sì ń bẹ́ ń bẹ̀ tí wọ́n gúnlẹ̀. Lílkọ́ omi tọ́ lé mi. Wọ́n pè lábùn dalí lílkọ́ omi tọ́ lé mi. Lẹ́ni kọ̀ọ̀kan wọn ò bá ṣẹ́kù. Sọ̀rọ̀ pé Nuhu náà ló gbàdúrà pé kó má sí wọn kó má sí kankan wọn lórí. Rabbi la tadhar ala al-ardi min al-kafirina dayyara. Ọlọ́run bá kí ló ṣe wọn bẹ́ẹ̀ ẹṣẹ̀ wàá gbé àwọn tí wọ́n gúnlẹ̀ ní àwọn ayéti tàbí ní apèlú yẹn ní kọ́rá tó tàmání. وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا. ما جنوك تلي تلي. أنا بنوح. الصلاة والسلام. الله أكبر. إنك إن تذرهم يضلوا عبادك. ولا يلدوا إلا فاجرا كفارا. طلب ما في جي يا يو ري يا كان كولو جي يا الله أكبر. أبو لورا موسي عليه الصلاة والسلام. لصدع فرعه كل جيا. رحمة الله عليه. يا رتون. الله.
o ti lo gorun merin odun laye ki mo se to de mo si la wa ni ko ti lo bi ti ku e wa ki lo pe firon an fun bo ya ri oba agbaye le gbe bon bon le bi pe fun oni ewu ewu kan ti ma wo ewu ni ne bi ma po oni ngba to le po lori omi ni won gba pe rara o fi ronu o e firaun ani tullahi alayhi ah pe firaun o mi gbe lo oni rara o kini ni ewu ni to wa wa lara rin ni a bi mo ko lo lebo o a bi ba be wu ye jagbe ani ki oni gbogbo ma keke ke gba na si gbogbo won na ni omi ko lo awon se ati dan kan mo wọ́n nígbà tó ku ogójì ọdún tí ọlọ́run fẹ́ fomi kó wọn kó ńlẹ̀ lọ́lọ́run ti akọ́mọ̀ ló ti sọ gbogbo àwọn obìnrin wọn dọ́kùnrin níwò ti bí mọ́mọ́. Allahu akbar. Wakila bọ́họ̀dálẹ́lẹ́ ka omi bọ́ọ̀lì mi. Wakila ya awudabala ima aka. Wakila ya awudabala ima aki wa ya sama o akili iwa dolma o. وقد يا الامر واستوت على الجود وقيل بعدا للقوم الظالمين باتوتي كوغو جادون لن تتاون تي بي ماما لوبيني او تي بي ماما لالا انتي سي الي اوما وان لا gbogbo oyè àwọn tí wọn wá tẹrí ni ọjọ ọmọ ogójì ọdún lọ. gbogbo wọn ti bàlágà ṣúdà ó ìṣẹ́ni tí ó mọ̀ tún yàtọ̀ tó sì máa ń nu wọn. mọ́wàkìlárò tí ó fi wọn máa give excuse me tí wọ́n ń sọ òye mi nì ó ti ní làákà yìí. wọn náà láfi sọ lẹ́ẹ̀kan yìí pé ọmọ yẹn ti dàgbà tuntun bọ́ ọmọ tí bàbá bá sọ̀rọ̀ tí ń fèsì padà ní fèsì padà ẹni tó lọ́pọlọ ti ìṣù. òun ti tó tán òun ti gbọ́n tán òun ti mọ̀ tán. sàáwì ilà àjábálẹ̀. kọ́lá sàáwì ilà àjábálẹ̀ yasimu ní mina ilmà i. قال لا عاصم اليوم من أمر الله إلا من رحمه وحال بينهما الموج فكان من المغرقين وقيل يا أرض ابلعي ماءك ويا سماء أقلعي وغيض الماء وقضي الأمر واستوت على الجودي وقيل بعدا للقوم الظالمين kóònù kí ọlọ́run dé bá. lílkọ́mi lọ́ọ̀lìmí. ọmọ ìyá aláwọ̀ síwọ̀n yìí ọlọ́run ọba pè wọ́n ní kàfírí ó tún pè wọ́n ní sàlìmí. gbogbo òkè nítorí pé
الظالمين ني ظلمو ني اكوكو اشي ماني مبداوي من الظلم الى الكفر يا باتي ني ابو زلارا بوكو اشي تي كبيسلانو يعني انتو جاكا مبه وناني اورو تي ادم سو قال ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين أبا وانتا في لابوس أني atekun emi wa o kere emi wa o to bi emi wa o to bi gan e to bi gan lo won ba ti fi an wa yen pe inna shirka la dhulmun adim ya bunayya la tushrik billahi inna shirka la dhulmun adim kosin kankan ti awon ya nabi nu se na ju pe won se shirku awon ogun folohun shirku ti won se na ko ju nti won lo ko le ti won bo kinu o to de eyan ni won ta ba lo nu suratu nu a ri nbe a wa du eyan ni okun تذرن آلهتكم ولا تذرن ودا ولا سواعا ولا يغوث ويعوق ونسرا وقد أضلوا كثيرا ولا تزد الظالمين إلا ضلالا هم أغرقوا فأدخلوا نارا فلم يجدوا لهم من دون الله أنصارا وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا وقالوا لا تذرن آلهتكم ولا تذرن ودا ولا ولا سواع ولا يغوث ويعوق ونسرا النافر أمرني ولا شيء inta adama gbe waye ni won se olon ni won sin won wa repo onajido ojido ninu ita enire ni won enire o seun ni ka ba kunu won ngba te pe esu ibi to ti n bo wa lori adama kuku mena lọba lọ bá àwọn tó kú pé ẹni tẹ́ ń sìn tẹ́ ẹ̀ ní ìka tó ti lọ́nu yìí ẹ mú ẹ jẹ́ kóun bá pọ́ níṣẹ́ ẹ kóun ya fọ́tò rẹ̀ ló bá ya fọ́tò rẹ̀ fún wọn làwọn bá lọ tọ́jú ẹ̀ wọn bànújẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún ẹ lórí kejì lórí kẹta lórí kẹrin wọn ṣe à ń tọ́jú fọ́tò lórí karùn-ún nígbò wá pẹ́ ló bá bá àwọn ọmọ tí wọ́n bí kalẹ̀
ah baba yin ti ku yin tun se ti won se awa kini te ko le un e ku jade nje wa be ma si yan ri ma se ku amara run jade nu ni na be si so won do lohun oba won na ba nsin lori e ninu ude ninu wa nji se fun a pe ko se lomi jo lo lo nuhu rasulullah la ilaha illa allah no rasulullah ti ko wi renu pe ojise le mo je olohun eyo kan ni nbe ko so olohun meji ko so olohun meta ko so olohun merin لا إله إلا الله نوح رسول الله أبو شيطان سنان نوني لقوم الظالمين وقيل بعدا قوم الظالمين قيل بعدا للقوم الظالمين جاءوا طوفان ناني اورو يي ري واجي اكوكو نينو اي بلا تي با اوما تو شوتو بادي نيبي لوا اوغو اني تي نبي نينو ìbànújẹ pọ mọ àwọn ògbà tòun. gbogbo ẹni tí ń bẹ nínú ìbànújẹ pé ọmọ òun ògbà tòun. ọlọ́run máa yí àwọn ọmọ náà padà. sí rere. sí rere. amen. sí dáadáa. sí dáadáa. ọlọ́dẹ mohammed. ọlọ́dẹ mohammed. tó dáa tẹnìkan ò dá tó. tó dáa tẹnìkan ò dá tó. النبي الفصيلة والفضيلة درجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته إنك عفيكوني آمين آمين àwọn ọmọ tí ò sí dààmú lára tí wọn ọlọ́run má yí wọn padà sábúrú. wájọ ọjọ́ ọlọ́run. àwa náà. àwa náà. tá à ń ṣe bó o ṣe fẹ́. tá à ń ṣe bó o ṣe fẹ́. má dá wa padà sí àbúrú. má dá wa padà sábúrú o. ìwọ ni ká máa fẹ́ jùlọ. ìwọ ni ká máa fẹ́ jùlọ. torí pé òun kẹwàá. torí pé òun kẹwàá. Ìkẹ́ lè jù kẹ́ lọ. Bó o kẹ́ wa ìyẹn o pẹ̀lú ayé wa. Pé o kẹ́ wa ìyẹn o pẹ̀lú ayé wa. Akọ́rọ́mọkùnmọ́ lọ. O kẹ́ wa o. Òun kẹ́ wa. Ìwòye tí wọ́n máa fi sọ pé báwo lọ̀rọ̀ rẹ̀ ṣe rí nínú ètò ayé ẹ̀. Gbogbo ohun tí wọ́n máa fi sọ pé báwo lọ̀rọ̀ rẹ̀ ṣe rí nínú ètò ayé ẹ̀. O ń ṣe. O ń kẹwàá náà nù ni. O ń kẹwàá náà nù ni. Mo sùn jẹ́ kan aláwọ̀ wá gbọ́ tí ẹnì yẹn sọ pé fákòlì. Àwọn bàbá àgbà nípa mú rẹ̀ wọ́n láwọn ń sùn níjọ́ kan làwọn ń gbọ́ pé ẹnìkan wọ́n sọ pé fákòlì. Rọ́bì Ikfir. Rọ́bì Ikfir. Warham. Warham. Wàntà Kairu. Rọ́ọ̀dì Ẹ̀yì. Rọ́ọ̀hìmì. Mi ò fẹ́ kàkà kúkà. Àwọn bàbá làwọn ò fẹ́ kàkà kúkà.
tori Qur'ani Olorun ni tori Qur'ani Olorun ni be ni yen se wi fun mi loju alanu be ni yen se wi fun awon loju alanu ni wa qul rabbighfir warham wa anta khayrur rahimin wa lo be fodidi odun baba gba nipa mu ni awon lo be fodidi odun warham wa anta khayrur kora mo ba de umra awon baba ni awon tun ba de umra mo bi tawaf tawon bi tawaf lodun da olohun mo tun bi je safa tumaro tawon tun bi je safa tumaro wa rabbi ighfir warham rabbi ighfir warham wa anta khayrur rahimin رب اغفر وارحم وانت خير الراحمين رب اغفر وارحم وانت خير الراحمين اللهم شانو ولوريا ان اجو نيجيريا لوريليدي نيجيريا كاكيري اغباي كاكيري اغباي اللهم شانو واو اللهم شانو واو Olorun shanu wa jasha mi Olorun dariji wa ojojuma la ndese ojojuma la ndese gbogbo nti o da ti o da ni hun wa Olorun ku okan wa kuro nbe gbogbo nto da to da ni ko je o ma hun wa o amen wa ba se fe la bere o Oluwa ba se fe la bere un ni. Amin alakana. Eja sha amin alakana. Kalmatani hafi. Bolo meji da bi n pari wa se wa. Ala lida. Ba tin wi lori awon ni o fuye po. Sekin latani fi. Suma o te won da da to ba bi kari osun Abi batani la don Rahman. Olorun oba leke Oladun fe gbo lohun yin daada. Amin lai. O abi hamdihi subhanallah hil azim. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Sihatu badani bi diminan. Zaka du'a لمناني أبقي ربي شيخ بامورة يا شيخي لأزماني